ẹ̀kálẹ́ ẹ̀gùṣẹ́ láti òwúrọ̀ elédò ayọ̀ fi àṣẹ ìsinú ṣe olúkálùkù wa ìròyìn àṣẹ la máa ṣe ojú wọn yín láti lè ṣe Nta Ijebu Ode Adétóyè Adégbèmí olùkọ́ oníròyìn ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà ń ṣàmúgbòrò ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú orílẹ̀-èdè Colombia pẹ̀lú agbára ìṣàkóso orílẹ̀-èdè, iṣẹ́ òwò káràkátà, ètò ọ̀gbìn, agbára mọ̀nàmọ́ná, ètò ẹ̀kọ́, iṣẹ́ ọnà pẹ̀lú ètò ààbò orílẹ̀-èdè. Eléyìí wáyé nígbà tí igbákejì ààrẹ orílẹ̀-èdè méjèèjì darí ìpàdé iléeṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Colombia tó wáyé ní ilé ìgbé ààrẹ ilẹ̀ Nàìjíríà nílùú Àbújá. Akọ̀ròyìn wa láti ilé aṣòfin Abdulrahman Jibrila ló jábọ̀ ìròyìn náà. Nígbà tí Akínwùmí Adésínà gba iṣẹ́ gẹ́gẹ́ bí ààrẹ kẹjọ ti àjọ iléeṣẹ́ ìfowópamọ́ ìdàgbàsókè ilẹ̀ Áfíríkà ní ọdún 2015, ìpèníjà tó wà lójú rẹ̀ dájú láti lè ṣe àyípadà agbára ilẹ̀ Áfíríkà sí ìdàgbàsókè. Lẹ́yìn ọdún mẹ́wàá pẹ̀lú ìdókòwò ọ̀pọ̀lọpọ̀ bílíọ̀nù àti àyípadà rere nínú ìgbésí ayé ọ̀pọ̀ ènìyàn, Adésínà ti fi orúkọ rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí apá kan pàtàkì nínú ìtàn ìdàgbàsókè ilẹ̀ Áfíríkà. Akọ̀ròyìn wa Musa Abubakar bẹ́jú ìgbìyànjú ọ̀gbẹ́ni Adésínà fún odidi ọdún mẹ́wàá gbáko tó fi darí àjọ náà. Bí a ṣe lè mú ètò ìṣúná ìlera dára sí i ní orílẹ̀-èdè Nàìjíríà ni pé kí a túbọ̀ ṣàmúgbòrò iṣẹ́ abẹ́lé ká sì tún ṣe àdínkù ìfaratì sí ìrànlọ́wọ́ láti òkè òkun. Eléyìí ni èrò àwọn amòfin ètò ìlera, àwọn aṣòfin pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ tí wọ́n kójọ sípàdé àgbà àjọṣepọ̀ orílẹ̀-èdè kan tó gba ọjọ́ mẹ́rin gbáko ní ìlú Àbújá. Uche Ugochukwu ní ó ròyìn wípé ìpàdé náà ní àfojúsùn láti ronú jinlẹ̀ pẹ̀lú àyẹ̀wò tuntun láti lè ṣe àtúnṣe ètò ìṣúná ètò ìlera títí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà nípa fífi àkíyèsí lé dídúró tán pẹ̀lú dédé rẹ̀. Àwọn àrọ́mọdọ́mọ ẹbí Ìfòsẹ́gbùwà nílùú Ìjẹ̀bú Òde ti péjọpọ̀ láti gbé Ọ̀túnba Lateef Owóyẹmí kalẹ̀ gẹ́gẹ́ bí olórí ẹbí tuntun ilé ọba náà. Gẹ́gẹ́ bí olórí ẹbí tuntun ilé ọba náà láti inú ìdílé tó kàn láti fa ọba tuntun Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú kalẹ̀. Ìpinnu yìí ni wọ́n ṣàfihàn níbi ìpàdé ìṣọ̀kan àti ìbáṣepọ̀ ilé ọba tó wáyé ní gbọ̀ngàn ọba Adésìnbọ̀ tó wà sí ní ìlú Ìjẹ̀bú Òde. Akọ̀yìn wa Gbèmílékè ọ̀dẹ́bọ̀jábọ̀ ìròyìn pé àwọn ọmọ oyè ilé ọba Fòsẹ́ngbùwà nílé lóko àti lẹ́yìn odi ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà tó fi dórí àwọn ọba aládé. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Nínú ìpàdé náà láti rí àwọn ọmọ ọba lọ́kùnrin àti lóbìnrin ti ìdílé mẹ́rẹ̀ẹ̀rin tó wà nínú ìdílé oyè yìí tó fi mọ́ àwọn ọba aládé àti àwọn ìjòyè ìlú jákèjádò ilẹ̀ Ìjẹ̀bú. Níbẹ̀ náà láti rí bá àgbìmọ̀ tilẹ̀ Ìjẹ̀bú ọ̀jọ̀gbọ́n Fásí Yusuf. Nígbà tó ń bá àwọn àrọ́mọdọ́mọ sọ̀rọ̀, olórí ẹbí àná ti ìdílé oyè náà Ọ̀túnba Kúnlé Hasan dúpẹ́ lọ́wọ́ wọn fún ìgbárùkù tí wọn nígbà tó fi jẹ́ olórí ẹbí. Ó tún wá ṣèlérí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú olórí ẹbí tuntun láti rí wípé ìdàgbàsókè dé bá ìdílé oyè náà. Lára àwọn ọba aládé tó pèsè sí ìpàdé náà ṣàlàyé pé yíyan olórí ẹbí tuntun náà jẹ́ ìgbésẹ̀ pàtàkì fún ìrẹ́pọ̀ àti ìdàgbàsókè ìdílé náà. Mo sọ pẹ̀lú gbogbo ẹnu pé kò sí ìdílé ọlọ́ba tó ní àwọn lọ́balọ́ba tó ẹbí wa yìí, and adẹ̀tí rí ń bì lé ní wípé ibi tí àwọn àgbàlagbà bá wà nǹkan ò ní bàjẹ́. Sọ̀rọ̀ ọba tó dúró tì wá tó jẹ́ kí lè ṣe é ṣe, mo nígbàgbọ́ pé ó máa dúró tì wá so that nǹkan tí àwọn ará ayé, àwọn Yorùbá àtàwọn Ìjẹ̀bú pàápàá nǹkan tó ń ní lọ́kàn pé a máa ṣe, ìdílé yà á lè ṣe. Olórí ẹbí tuntun Ọ̀túnba Lateef Owóyẹmí dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ oyè ìdílé náà fún ìfọkàntán wọn nínú òun. Ó tún ṣèlérí láti darí ẹbí náà pẹ̀lú òtítọ́ àti ìṣòdodo. Àgbà káwà pọ̀ òun ló yẹ wá o. Wọ́n Àwùjalẹ̀ máa ń sọ ní ejò ànùkọ̀dájẹ́ èrè jòjò òrè kan rẹ̀ jòjò pa. Ìkejò jáde, kíbárẹ̀ ẹ̀ jáde, kọ́yẹ́ ẹ̀ jáde tẹ̀lé, kọ́mọ́rẹ́ ẹ̀ jáde, kẹ́gbọ̀n jáde, kóbìnrin ẹ̀ jáde. Ilé máa lè tu kọ́ gbogbo aṣọ máa sáyé jò. Ilé wa kọ́kọ́ níjà tún ká o, Ọlọ́run á gbàdúrà wa o. Èdè kọ́kọ́ ní wa sáárín wa mọ́ o. Olórí ẹbí ìdílé oyè Fòsẹ́gbùwà tí ó béèrè fún ìgbárùkùtì àti ìfọwọ́sowọ́pọ̀ wọn wá ṣèlérí fún gbogbo ọmọ Ìjẹ̀bú láti ṣàfihàn ọmọ oyè tó pegedé jùlọ láti gun orí ìtẹ́ Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú tí yóò sì ní àkọsílẹ̀ rere nínú ìwé ìtàn ilẹ̀ Ìjẹ̀bú. Kókó ìpàdé náà ni ìbọwọ́lùwé ìfọwọ́sowọ́pọ̀ tí àwọn àgbààgbà ìdílé oyè náà ṣe láti iléeṣẹ́ Nta Ijebu Ode. Gbémilékè Ọ̀dẹ́bọ̀ ló ṣàtúpalẹ̀ ìròyìn. Ìròyìn wọn fún ti àṣálẹ́ mi kò ní jù báyìí lọ. Adétóyè Adégbèmí olùkọ́ oníròyìn títí dọ̀là ó dàbọ̀.